kọ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú joseph okunola. Ẹ wo mi, ohun ẹ̀mí kì í jara wọn, mi ò lè lẹ́mìí-mí mọ́ kọ́ lẹ́mìí-mí mọ́ kí ìyàn jíjà wà láàrin èmi àti ẹ. Gúdúgbẹ rárá ló ń gbénu ẹ̀ ló fi ń jiyàn. Ẹlòmíì, ẹ̀kọ́ ló gbé lórí bíi hárahárá, kì í sọmọ ọlọ́run, ẹranko haraun haraun ni. Tàbá ti rẹ̀ ti ṣe kọ́ndú sọ́ọ̀sì, ti ṣe kọ́ndú, ìbáàjẹ́ páìtọ̀ olórí burúkú ni kì í dọ́mọ ọlọ́run. Nítorí bí mo ti gbọ́ ohun rẹ nígbà tó kí mi, bẹ́ẹ̀ ni ọmọ inú mi sọ nítorí ó láyọ̀. Ayọ̀ ń bẹ fún ọ torí tí o gba ohun tí Olúwa sọ gbọ́ pé yóò ṣe. Màríà gbàgbọ́ ni, àwa náà gbàgbọ́ ni Jésù fi dénú wa. Àṣìṣe kankan kò ṣiṣẹ́ kankan tá a ṣe, àṣàndá mẹ́wàá kí Jésù tó wọnú wa, a fèdè fọ̀ kí Jésù tó wọnú wa. Orí ra wa òwú Jésù iṣẹ́ mi èṣù kì í ṣe wín. Torí ìyọ́ wa gbá yí ìpé gbàmọ́ fẹ́ gba Jésù, orí mi sá ń gbá yí, ẹ̀mí èṣù lọ́ balẹ̀ ọ́, ẹ̀mí èṣù lọ́ balẹ̀ ọ́.